A kí yín káàbọ̀ sí inú ètò ẹ̀kọ́ èdè Yorùbá. Gẹ́gẹ́ bí a ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, a sọ fún wa nípa álífábẹ́ẹ̀tì àkọ́kọ́ nínú èdè Yorùbá tí a pè ní A. A fi A ńlá hàn wá, a fi A kékeré hàn wá wípé oríṣi A kékeré méjì ló wà. Èyí tó bá wù wá la lè kọ nínú A kékeré méjèèjì tí a fi hàn wá tẹ́lẹ̀ tí a bá fẹ́ kọ àwọn ọ̀rọ̀ wa. Lénìí, ní àkókò yìí, a fẹ́ fi hàn wá báwo ni a ṣe ń kọ álífábẹ́ẹ̀tì àkọ́kọ́ yìí. A ó kọ́kọ́ kọ A ńlá. A ńlá yóò bẹ̀rẹ̀ láti orí ìlà pupa yìí, yóò parí sí orí ìlà dúdú yìí. A ó kọ báyìí. Ìlà àkọ́kọ́ tí a ó kọ́kọ́ fà nìyẹn. Ní ẹlẹ́ẹ̀kejì, a ó fa ìlà kejì báyìí. A ó wá gbé ìkan lé láàrin. A ńlá, A ńlá. Bákan náà, a ó kọ A kékeré tàkọ́kọ́ báyìí. Ẹ wò ó. Ṣé ẹ rí bí mo ti yí? Ẹ ó wá fa ìlà yìí kan sí lóòró. A kékeré yẹn yóò bẹ̀rẹ̀ níbi ìlà dúdú tòkè, yóò parí síbi ìlà dúdú ti ìsàlẹ̀. A ńlá gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, òun ga ju A kékeré lọ. Ó bẹ̀rẹ̀ láti orí ìlà pupa, ó sì parí sí orí ìlà dúdú. A kékeré ẹlẹ́ẹ̀kejì, òun ni a ó kọ báyìí. Bí a ó ti kọ́kọ́ yí igi àkọ́kọ́ nìyẹn. Lẹ́yìn náà, a ó wá ṣe báyìí. Eléyìí ni A kékeré ẹlẹ́ẹ̀kejì. A kékeré ẹlẹ́ẹ̀kejì. Ní báyìí, a rí bí a ṣe kọ A ńlá. A kékeré alákọ̀ọ́kọ́, A kékeré ẹlẹ́ẹ̀kejì. Gẹ́gẹ́ bí mo ti ṣe àlàyé fún wa, tí a bá ń kọ ọ̀rọ̀ wa lọ, A kékeré ẹyọ kan náà ni a gbọ́dọ̀ máa lò. A ò gbọ́dọ̀ lo A méjèèjì papọ̀ tó jẹ́ kékeré. Èyí tí ó bá wù wá náà la lè mú nínú méjèèjì. Èyí ni bí a ṣe lè kọ A ńlá àti A kékeré tó jẹ́ álífábẹ́ẹ̀tì àkọ́kọ́ nínú èdè Yorùbá. Tí a bá ti kọ báyìí tán, àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. A ó kọ́ láti kọ ọ̀rọ̀ náà dáadáa ní ìgbà bíi 5 tàbí 6 kí a tó bẹ̀rẹ̀ sí ní máa tò ó sí orí òpó ìlà tí wọ́n fà fún wa. Ṣùgbọ́n ó dára ká fi irú ìwé tó ní ìlà báyìí ká fi bẹ̀rẹ̀, nítorí kí ó bá lè máa tọ́ wa sọ́nà láti máa kọ àwọn álífábẹ́ẹ̀tì yìí ní ọ̀kọ̀ọ̀kan. Bá a ṣe ń tẹ̀síwájú, màá máa tún fi hàn wá bí a ṣe lè kọ àwọn álífábẹ́ẹ̀tì yìí dáadáa
tí yóò sì gúnrégé. Báyìí ni ẹ̀kọ́ wa ti àkókò yìí, báyìí ni ó lọ. Bí a ṣe ń tẹ̀síwájú, a ó tún máa gbádùn rẹ̀. Mo sọ fún yín wípé ẹ fi tìdùnnú darapọ̀ mọ́ ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí. Ó sì dá mi lójú pé tí ẹ bá bẹ̀rẹ̀ pẹ̀lú wa dáadáa báyìí, ìgbà tí a bá fi máa rí ọjọ́ mélòó kan, a ó rí wípé Yorùbá ìjìnlẹ̀ ó ti ń di ara wa. Mo kí yín, ẹ káàbọ̀. A ó pàdé ní ètò ẹ̀kọ́ tó tẹ̀lé eléyìí. Ẹ ṣé.